merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kọ mátíkà lẹ́yìn, àdúrà gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòwòtọ́, kò jẹ́ ronú ibi rárá. Merciful God. Ẹ màmá bá mi kọ́ lọ́jọ́ ìbí òní o. Ọlájùmọ̀kẹ́ ọmọ Àjàyí ló ṣọjọ́ ìbí lónìí. Ọlájùmọ̀kẹ́ máa dá lóní gọ́jọ́gọ́jọ́, ọdún rẹ̀ lóde o. Mo lọ́dún rẹ̀ lóde tá à ń bá ọdún nú, ọdún rẹ̀ lóde tá à ń bá ọyọ ṣẹ̀ṣẹ̀, kò ní dọdún ìbànújẹ́ mọ́ ẹ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Àlékún owó, àlékún ọlá, àlékún ìbàlẹ̀ ọkàn láṣẹ Elédùmarè ọba. Òkú ọdún lónìí o. Mo lọ́rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún, ṣíbí ilé rẹ̀ ò ní di, àwo ilé rẹ̀ ò ní fọ́ porogodo. Ọmọ dáadáa ni ọ́ o. Lágbára Ọlọ́run ọba, ìwọ náà àárọ̀ ọmọ sí ọ́ láṣẹ Elédùmarè ọba. Àlékún owó, àlékún ọlá, àlékún ìbàlẹ̀ ọkàn nínú ọdún tuntun. Bó wo wájú oríire, bó wo ẹ̀yìn oríire, bó wo ọ̀tún oríire, bó wo òsì ire ni lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Ọlájùmọ̀kẹ́ ọmọ Àjàyí ọmọ wọn níjẹ̀bú máa dá lóní gọ́jọ́gọ́jọ́. Ọdún rẹ̀ lóde ni mo ṣe fẹ́ bá ọ dénú ìyẹ̀wò àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ní í ṣe èlé o. Mo lérè gbogbo dínú ìyẹ̀wò àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Mo ní ẹwẹ́ só ẹ kú òní o. Ẹwẹ́ só ó máa kú òní o. Ìjẹ̀bú alárẹ̀ o. Ayé ayẹ̀wẹ̀. Ilé ọmọ Ìjẹ̀bú Èrè ni wà. Ìwọ lọmọ adúrúmọdé ọmọ adúrúmọṣù pẹdìyẹ jẹ. Ọmọ aládìyẹ ògògò mọ̀nìgà. Tí ìfẹ́ ìtì ẹ̀yẹ bí àwo. Adìyẹ bá lókun ó mí lílí. Ara òrókùn, ara òrẹ́dìyẹ. Wọ́n ní bóun jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá ń jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá ń jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ọlájùmọ̀kẹ́ ìwọ lọmọ alágẹmọ abijó wíníwíníwíní. Ọmọ alágẹmọ òun wọ́yọ̀wọ́yọ̀. Mẹ́bí iṣu mẹ́fà ní ti Ìjẹ̀bú, wọ́n á jẹ́ méjì, wọ́n á ta méjì, méjì tó kù lẹ́ fi ń bòṣà alágẹmọ nínú ilé bàbá rẹ̀. Kò mà sẹ́ni mẹ́gùn wọ́gbọ́ òrórì ìbá tirẹ̀ ní mẹ́gùn wọ́gbọ́ rẹ̀ mọ́. Òrìṣà dákunjẹ́ ńlá bí onílé yìí lọ́ṣẹ́ ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé. Òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ jọjọ, tó wá dowó ẹrú, tó dowó ọmọ. Gbogbo ìran Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ló lówó lọ́wọ́ nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọlájùmọ̀kẹ́ ìwọ ti ṣọdún òní náà o. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọláńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn lágbára dání wáyé. Distinguished alága ló ń kí ọ wípé happy birthday to you. Ọlájùmọ̀kẹ́ ọmọ Àjàyí, ìwọ tó ṣọdún òní